ni mo wà o, Ìbàdàn ni mo rè o, Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Mẹ́wàá ń gbé. Ìdí ń bẹ ní Ìbàdàn o, òkè ń bẹ ní Ìbàdàn o, ìdí àrẹrẹ, ìdí àrẹrẹ, òkè Zango, òkè Mọ̀kó. Ẹran síkì ni. Ẹran síkì ni. Ẹran chicken. Èmi lọmọ Olúbàdàn yóò lóye tí ó díje, èmi lọmọ Olúbàdàn yóò lóye tí ó rújú. Èmi lọmọ lọ́jọ́ lọ́ Àjàyí, èmi lọmọ Lóbíkúnlé Olókè Abáǹbàṣẹ̀. Mo lémi lọmọ Ògúnmọ́lá olódò ògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, ọmọ apọ́sásámọ́ ọmọ mọ́sá ọmọ àgbọ̀yàyà mọ́síyà. Ìbàdàn ikú bá ní sọ́rẹ́ àmúrẹ́nirogun, ìjà gbóró láàrùn Ìbàdàn. Èbí ká sùn sọ́jà ló bá lájẹ́, ká pé birikoto ká fún wọn níwọ̀n jẹ níbẹ̀ lágbàmọ́ jẹ́lé níbẹ̀ lówó ṣẹ̀kẹ̀tẹ̀ ló bára rágbí jíjẹ. Ẹ̀rí bẹ́yìn ò bá báwọn délé Olúgbòde, wọn kú ní Mùmílégún. Ará Àgòdì ló lomi afúrúrú, ará Páńpá ló lomi Òkúdọ̀sà, ará Yẹ́yẹ́ wọn òkú lòdò kankan gẹ́gẹ́ lomi tiwọn tí wọ́n ń pọn mú. Ààrẹ Ìbàdàn ń ló lodò Agbádágùdù. Ẹ̀rí bẹ́yìn ò bá báwọn nájà ní Dùgbẹ̀, ẹ̀rí bẹ́yìn ò bá báwọn nájà ní Sáàkú. Wọn kú ní Mùmí Àrókò torá lálùhù bọ́sà lomi Àrókò jòṣùrù lomi àwọn àgbẹ̀. Méjì lomi Ògùn, méjì lomi Àánú. Ará Aláfẹ́ ń wá lólómi dúdú, ọmọ láìpò lólómi pupa. Bẹ́ẹ̀ bá bùrìnbùrìn, bẹ́ẹ̀ bá bùrìnbùrìn, bẹ́ẹ̀ bá bùrìnbùrìn. Mo ní bẹ́ẹ̀ bá dé Mèsì Ọ̀gọ̀, ẹ̀yin ẹ béèrè pé bó náà ń pè Ògùnpa lomi l'Íbàdàn. Bógun pa bá wa ń pa Ìbàdàn Kúdẹ̀tì yóò mọ̀ gbé wọn lọ́jọ́kọ́jọ́. Àníkẹ́dùn màrè ó jẹ́ Kúdẹ̀tì lórí gbogbo ọmọ láìpò, ẹwà wo Ìbàdàn yọ ọmọ agbági mọ́lẹ̀ ti bẹ̀rẹ̀ jà. Àwọn lọ́mọ àjò rosùn, àwọn lọ́mọ àjẹ́ gbín yóò. Mo láwa lọ́mọ àfikàrà ń fọ́ọ̀rì mu, ẹwà wo Ìbàdàn yọ ọmọ àgbẹ̀ni níjà àti kì í bẹ̀rù ọ̀tẹ̀. Àrólówó òótọ́ níbẹ̀ náà ni gbogbo ẹ̀ náà kọ́ mi dáadáa. Bí bá ń lọ sílé àwọn bàbá yín, gbogbo ẹ̀ náà kọ́ mi yékéyéké. Ẹ̀sà lọ́gbìn nìyí ara ògbójò, ẹ̀sà lọ́gbìn ara òde ògbólúkẹ́. Ẹ̀sà tí mo gbádọ̀ mọ́ ta dírékéréké. Mo jó rìnrìn lábẹ́ aṣọ lábala. Mo ṣe gúngún kí n tó gbàwé gúngún. Mo sọ jẹ́ mo gbà nǹkan wì ní jọjọ. Mo ṣe gúngún kí n tó gbàwé gúngún. Mo sọ jẹ́ mo gbà nǹkan wì ní jọjọ. Nbá màmá láyà ńkọ́. Egungun àgbẹ̀mí ń bàbá lọ. Àkànjí ní lọ lóde dùn mọ́mọ́. Èmi lẹ̀sà ọ̀gbìn ara ògbójò. Ẹ̀sà ọ̀gbìn ara òde ògbólúkẹ́, ọmọ oníkẹ́ yín gẹ́dẹ́ ìkan bíbí bọ̀rọ̀ tí ń bẹ lọ́nà tẹ̀sà. Ike mi ọjọ́ tó ya. Kẹ́ni ìmọ̀ ìgbé ńfọ́lọ́yà kú kẹ́yìn mi ọjọ́ tó òòza. Kẹ́yìn ọmọ ìgbé ńfọ́ sàláwẹ̀. Ike mi wá di ike àmúṣe ẹ̀yẹ ọmọ oníkẹ́ eré nínú ọgbìn nínú ilé. Kí ló ṣe tóbìnrin ọmọ wo? Káàdì mẹ́fà nígbàlẹ̀. Kí ni ṣe tóbìnrin ọmọ wo? Ẹ̀kú ṣe mẹ́fà mo lò ó gbó tútú. Ẹ̀wà sọ egúngún bó ṣe ya ká ńlára bí ajere. Ẹ̀yìn kùlé àárọ̀ gbìn ìgbàlẹ̀. Wọ́n ìfọkọ́rọ́, wọ́n ìfàdárò. Èèyàn tó bá fọkọ́rọ́ gbàlẹ̀, ó ti sá bàbá ẹ̀ lọ́kọ. N ò ní yàrá ìmoore ni, torí bọ́dún bá dé wọn kóbì wọn bọ̀ kú eégún. Bọ́dún bá dé wọn bọ́ ni wọn kọ eégún. Kọ̀pẹ́ kò jìnnà lọ́wọ́lọ́gbọ̀dọ̀ dọ̀dọ̀ wọn. Tọkàn bá a ṣe ń rù sọ. Èmi lẹ̀ ẹ̀sà ọ̀gbìn ara ògbójò. Ẹ̀sà ọ̀gbìn ara òde ògbólúkẹ́, ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ ìkan bíbí bọ̀rọ̀ tí ń bẹ lọ́nà tẹ̀sà. Ẹni lọ́lẹ̀ bẹ́gùn ṣeré o, lọ́lẹ̀ bẹ́gùn ṣeré. Àfọ̀nàbí lọ́jẹ̀ ló lè bẹ́gùn ṣeré. Lọ́lẹ̀ bẹ́gùn ṣeré o, ló lè bẹ́gùn ṣeré. Àfọ̀nàbí lọ́jẹ̀ ló lè bẹ́gùn ṣeré. Adékòdé challenge, Agbagulu Maraj, àwọlé pẹ̀lú Bugatti, Ankara lórí Versace. Ìdí ń bẹ ní Ìbàdàn o, òkè ń bẹ ní Ìbàdàn o, ìdí àrẹrẹ, ìdí àrẹrẹ, òkè Zango, òkè Mọ̀kó.